sí àdúrà òwúrọ̀, àtòtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti òkè wá fún tòní. Àkókò tó fún àdúrà òwúrọ̀, àtòtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti òkè wá fún tòní. Olúwa yóò fún ọ ní èrè ìwà mímọ́ àti òdodo nínú Kristi Jésù. Ẹ káàbọ̀ sí àdúrà òwúrọ̀. Ìwé orin Dáfídì orin kẹrìnlélógún ẹsẹ̀ kẹta dé ẹsẹ̀ kẹrin rẹ̀ wípé, ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀mí Olúwa rán mi ní òwúrọ̀ yìí láti sọ fún ẹnìkan wípé Olúwa yóò fún ọ ní èrè ìwà mímọ́ àti òdodo nínú Kristi Jésù. Ìwé Róòmù orí kẹfà ẹsẹ̀ kejìlélógún sọ fún wa wípé, ṣùgbọ́n nísinsìnyí tí a sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, tí ẹ̀yin sì di ẹrú Ọlọ́run, ẹ̀yin ní èso yín sí ìwà mímọ́ àti òpin rẹ̀ ìyè àìnípẹ̀kun. Bákan náà ni ìwé Pétérù kìíní orí kìíní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún rẹ̀ jẹ́ kó yé wa nígbà tí ó wípé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kẹ́yin náà sì jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. Ará, àti olùfi ọkàn sí Ọlọ́run nítòótọ́, mo fẹ́ kí ẹ mọ̀ wípé nípasẹ̀ ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ ni a fi lè rìn láì ní àbàwọ́n, èyí tí ṣe ìwà mímọ́ àti òdodo nínú Kristi Jésù. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, kò lè ṣeé ṣe láti fi agbára tàbí òye wa rìn ní ìwà mímọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní èrò àti ìpòǹgbẹ rẹ̀ kí a sì gba ẹ̀mí mímọ́ láàyè láti ràn wá lọ́wọ́. Ìwé Tímótì kejì orí kejì ẹsẹ̀ kọkànlélógún rẹ̀ jẹ́ kó yé wa wípé, bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, òun yóò jẹ́ ohun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀, tí ó sì yẹ fún ìlò baálé, tí a sì ti pèsè sílẹ̀ sí iṣẹ́ rere gbogbo. Ará, ẹ̀mí Olúwa ní kí n kéde fún ẹnìkan lónìí wípé èrè ìwà mímọ́ àti òdodo ní nínú Kristi Jésù ń bọ̀ kánkán, gbogbo ojú ni yóò sì rí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ní orúkọ ńlá Jésù Kristi, mo túbọ̀ béèrè fún ìrànlọ́wọ́ tí ó tó láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ kí n lè bá Ọlọ́run rìn láì ní àbàwọ́n tàbí àbùkù kan. Olúwa, ní orúkọ ńlá Jésù Kristi, mo sátọ̀ wá lónìí. Ọlọ́run mi, má ṣe gba ẹran ara láàyè láti borí mi. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ tí yóò máa ṣe atọ́nà mi sí ìwà bí Ọlọ́run. Ará, bí mo ti ń fi ìtara ẹ̀mí gba àdúrà fún yín nígbà gbogbo, mo túbọ̀ béèrè wípé kí Olúwa ru ẹ̀mí mímọ́ sókè nínú yín, èyí tí yóò tẹ orí ẹran ara ba pátápátá nínú yín, kí ìwà mímọ́ sì bẹ̀rẹ̀ sí so èso rẹ̀ fún yín. Àmín. Àtòtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní, jọ̀wọ́ mi sí mi, jọ̀wọ́ mi sí mi, ẹ̀mí mímọ́, jọ̀wọ́ mi sí mi, nínú àdúrà òwúrọ̀, àtòtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní, jọ̀wọ́ mi sí mi.